fẹ́ kó yé Musa ní pé Fíráúnà giant number 1 number 2 Musa ti gbọ́dọ̀ rí. ó ti fìgbà kan gbọ́dọ̀ Fíráúnà yìí kó tó kó ń bẹ́ẹ̀ respect yẹn gbọ́dọ̀ wà. ọ̀bọ̀ kàdàkàdé nì sí yìí ẹni tó rí ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́ wá dé kọ́ nírìtọ̀ àti wá rí ojú wa ti tó ń tóbi yóò tó a sì ti rí ń tẹ̀ rí gbogbo ìwé òṣìwé ní burúkú tẹ̀ ń wù yẹn ẹ kó bẹ́ẹ̀ yóò máa wọ̀ ọ́ láì lóye ìtòkù tí ọ̀tọ̀ fi sí lágbájá kọ̀ wù ní. tòun ti bí Musa ṣe tẹ̀lé ntọ́lọ̀ sọ fún tó Fíráúnà sọ fún un. kọ́lá alámúná rọ́bì kàbí náà wàlídá wọ́n bí sàbí náà mi ni wọ́n rí kàsí ní náà wà fàálítà fàálàtà kálẹ̀ tí fàálítà wà á tàbí náà lè káfírí. alámúná rọ́bì kàbí náà wàlídá wọ́n bí sàbí náà mi ni wọ́n rí kàsí ní. ó ní ọdún tó lò bẹ́ẹ̀ dìde tí kò ń bẹ́ẹ̀. fàálítà fàálàtà kálẹ̀ tí fàálítà. wọ́n bá tiẹ̀ wá dé pé ẹ bá fẹ́rẹ́ tó lóun fẹ́ ṣe wá sí lónìí a lè jẹ́wọ́ ó ti gbàgbé tó ṣe ní. wàá tàbí náà lè káfírí náà kọ́lá fàálítù àìsàn wà nàmìnà dọ́ọ̀lì náà. wíṣọ àwọn ànábì Ọlọ́run tí omi jẹ sànù. kí mo fẹ́ lò ní pé Ọlọ́run fi yẹn tírèèni Musa gbé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. ó dẹ̀ mọ̀ pé òun wọ Fíráúnà dé stéèjì pé ó yí sí. èèyàn ànábì Ọlọ́run ni àwọn ẹ̀dá kan bẹ lórí ilẹ̀ Ọlọ́run wọ́n rọ láì rọrọ̀. Ànábì Ọlọ́run mi ò débẹ̀ tó bá yẹ pé ànábì Ọlọ́run mi débẹ̀ ni. Kí bá lọ lọ́la ànábì kí ló dé tó wá nígbà tí ó ní wàá sí ẹ̀mú gbogbo ká lẹ́dínà káwá. wàlúùlì síbi túkà àwọn èkìtì lùkà ayọ̀kùnrin jùkà ẹ̀rọ̀kùnrin lọ́wọ́ àlá òkè èrò lè máa kiri. Ajẹ́ gbọ́dọ̀gbọ́dọ̀ nùlú àwọn aláṣẹ̀lú èrò mẹ́ta wọn padé rí rẹ o. Ìsìbìtúkà. Wọ́n fẹ́ sáńsàn rẹ̀. Àwọn èkìtìlúkà. Kí wọ́n pọ̀. Ayọ̀kùnrin júùkà. Ìjáde lùpọ̀ gbọ́dọ̀ wọlé má. Ayọ̀kùnrúdà. Ọlọ́run ọba tó ní sátẹ́jì lọ́wọ́ Ọlọ́run ní mọ́ndéèkì àwa náà dà. Àkúrọ̀dà wa ọ̀làọ̀kẹ́ rúdà kìí. Ọlọ́run ò sí lọ́pọ̀ ọ̀gbọ́n fún mẹ́ wọ́n pa ní kẹ́tù òní sí. Ọlọ́dẹ̀ kan bá ti gbá iṣẹ́ ọ̀gbọ́n má. Wọ́n sì lágbára kí wọ́n sáńsà rẹ̀. Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ sánmà àwọn ló fi síbẹ̀. Ọlọ́run lè tí ọ̀dà yẹra fún ọ fúgbà díẹ̀ yìí tí wọ́n fara mọ́ ní pé kó jáde nínú mẹ́ta tí wọ́n gbé wá yìí o. Ọ́fíìsà kan so tí mo rò pé ó lè jọ́nà àbáyọ jáde o. Jáde kó náà ni wọn kọjá sí Màdínà bílẹ̀ bá tutù ọ́ padà wọlé Ọlọ́run ṣe pé mi lọ́ba rẹ ẹjọ́ dàrú ẹjọ́ fà á wọ́n gbàgbé rẹ̀. Ọlọ́run jọ yé Musa yìí pé Fíráúnà ti kọjá àgbà bí wọ́n ṣe ń wo nǹkan o èmi mọ dá mo sì mọ bẹ́ẹ̀ tọ́jẹ́ nínú ọ̀dẹ̀ wa ń lọ yìí. Wàkúlẹ̀ lórúkọ láyé náà. Bá débẹ̀ ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rọ̀ tútù ni ẹ bá mi sọ ẹni a bá pè ní duhati ọ̀rọ̀ rẹ̀ gbọ́dọ̀ lé ọ̀rọ̀ tí ó dà lúrú tí ó dẹbi rú tí ó dànà rú ẹni a bá pè ní wàásù ọ̀gbọ́dọ̀ sọ kò é sọ gbọ́dọ̀ do àwọn ṣẹlẹ̀ kó tó ó rọrùn nǹkan mẹ́ta lódodo lára wàá gbọ́ pé tuntun fẹ́ sọ ìsígbà ìwé ẹ̀kọ́ mọ́ ẹ̀. Mood, time, hal. Ó wọ mood yẹn. Ọ̀n ṣe wá sí àwọn èèyàn sọ wọn ní sẹ́yìn bọ́n tí ń wí. Wọ́n ti sọ fún ọ pé tó àwọn ẹlẹ́nu. Àwọn ẹni nínú ilé Ọlọ́run àgbọ̀dọ̀ mú dógóngó ni. Ọba mú dógóngó lónìí òní mú dógóngó jọ mi. Àkúlẹ̀ orúkọ láyé náà. Tútù fún ọmọ agbọ̀tọ́rọ̀ wí ọ̀nà ńlára tọrọ ẹnu rẹ bá dáa tọrọ ẹnu rẹ bá dáa. Láìláwó yatazakkaru aw yakhsha. Àdèló yatazakkaru kó tì àwọn yàtà kọ́tà àbẹ̀rẹ̀ àwọn ọlọ́run kí ẹ ṣe kó máa sọ fún ní ìsìn pé tọ́ òjò wá dé ọlọ́run sì rán mi sẹ́ wàláì tí mo sọ fún ọ tó ọba gbọ́ ìfọ̀rùn ni yóò lọ ìparun gan lòún retí tẹ́lẹ̀ ẹ̀yin méjì ò sì lè parun tó lóun lónìí ìlú. So method Ọlọ́run
tó fún nìyẹn látara kó ní wàásí kí ló sì jẹ́ òun náà rí Musa ló béèrè ẹ̀kọ́ náà tó fún o Musa béèrè ẹni òun wàásí ẹni bá jẹ́ òun wàásí gbọ́dọ̀ sóra rẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run ọba tó fẹ́ jíṣẹ́ rẹ̀ sóra rẹ̀ pọ̀ mọ́ tó bá sóra rẹ̀ pọ̀ mọ́ ní ọjà gbọ́dọ̀ rẹ̀ lọ́ọ́ máa sọ kì í sọ̀rọ̀ tiẹ̀ láfi rí ní sọ́ọ̀tù là ń bìí ayọ̀dọ̀ ànábì Ọlọ́run kí n tó sọ̀ kalẹ̀. wàjà alínà àyíbàtà ẹ̀yọ́dún nàbí amúrinà wọ́n àìná ilé ìbí lálùkáyọ̀tì wà ìkọ́ bàṣọ́láti wà ìdá zakati wà kánú lálẹ́ àbídínà. gbogbo àwọn ànábì Ọlọ́run pátápátá Ọlọ́run ní gbogbo jàálínà wà ìmọ̀tá ìyáàdún nàbí amúrinà. wa ìmọ̀tàn gbogbo wọn la ṣe lásìwájú wọn sọra àpọ̀mọ́lọ́ wọn lọ́n lò wọn wọn fira wọn lẹ̀ fọlọ́n kọ́lọ́n wọn lò wọn lọ́n nígbà mo lò wọn tán. yàdí nàbí amúrinà. ẹni kọ́lọ́n ọ̀bá lò tó ní àtọ ọkọ sọ́lọ́hún Ọlọ́run ò lè ránṣẹ́ sí ọ wá yìí lọ́tàn ilé àmọ̀ tán. bẹ́ẹ̀ni wá yìí ló gé o ilé àmọ̀ lè gé táàkì àmẹ́dẹ́ ọ nírí màláìkà mọ́ ni àmọ́ tó o bá fira rẹ̀ lẹ̀ kọ́lọ́n wọn lò ọ yóò ti máa bọ́ sọ̀rọ̀ ẹ̀mí tó gbé àlùkò àníkà rẹ̀ tó sì tí ó sì sọ ọmọ pé ibi mo fi pamọ́ síbẹ̀ ní bó ṣe yẹ kó rí ni ó sì lè sọ létí àwọn ẹ̀kọ́ tako tó wá bá tó ní ló mú wá. yàdù nàbí amúrinà. ọ̀rọ̀ ni gbogbo wọn. wà áyínà ilé ìfìlà nìkan ẹ̀rọ́tì. aránsẹ́ rẹ̀ sí wọn nígbà wọn ti fara wọn lẹ̀ kálò wọn. wàyí kan máa sọ láti. ọ̀rọ̀ ni wọn jẹ́ bí irun. wàyí tà á zakati. wákàánù ládà bìdínà. pátápátá ẹrú àwọn Ọlọ́run ni wọ́n ń ṣe kìí ṣe wo níwàásí tí wọn náà fi sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run lérí rẹ̀. ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run lérí rẹ̀.